bọ́wẹ̀ mọ́kànjí rẹ̀ ló pọ́ ilé yìí o nbà fẹ̀mọ́jọ kọjí rẹ̀ ní sàárẹ̀ o bíwú Abdulhamid bá ti jí rẹ̀ àbùṣebùṣe ǹjẹ́ ta ni mò ń pò rí o Babátúndé Alim náà ni wọ́n kì í bí ológun ẹrú o mo ní wọ́n kì í níwọ̀n ẹgbẹ̀fà ṣe bẹ́ẹ̀ yìí lọ́mọ Oǹdó Ègìní ọmọ wo ìtú ìran èjì nígbó nìyí ará Ìlágbẹ̀dẹ ọmọ rẹ̀yìn jàjà Ògùn jàjà Oǹdó ló sọ pé ìyẹn ò ní jàjà mọ́ ọ̀jàjà lèmi ò máa pè ìyìn Ibodọ̀lá Oǹdó kan ò gbọ́dọ̀ jẹ̀wé ìran wọn ò sì gbọ́dọ̀ wá gbòǹgbò ìdẹ alágbẹ̀dẹ kan ò gbọ́dọ̀ tẹ́wọ́ gbowó wọn pé kí n dálẹ̀ kí n máa lọ ní ìrèmọ̀gún mo ti ń bọ̀ ò ń bá mi mọ́kọ́ wá bẹ́mi náà bá lọ ságbẹ̀dẹ mi ò ní bá mú ṣùgbọ́n ìgbà ọdún kan ni mọ̀mí ayọ̀ jẹun ìdùnnú wọ iye láṣọ pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé o àdàgbà òun nítòsí dàgbà dògbò ikú kan nípa yín ò ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ ìgbà ọdún kan ni happy birthday to you happy birthday to you Mama Abdulhamid happy birthday to you ẹ pẹ́ láyé ìgbà ọdún kan ni.